Hallelujah. I greet wherever you have the grace of watching me. My name is Evangelist Bola, wife of Atumala. I greet you happy celebration. In Jesus' name we shall be happy in this season. I greet you all wherever you have the grace to listen to me. My name is Prophet John J. Yekini, aka also known as Atumala. Prophet John J. Yekini JP Atumala. Prophet John J. Yekini Atumala. I greet you happy holiday. I greet you happy holiday. That we shall live long of it. It is this word of coronavirus. It is our life that will live and tell the history. We shall never be put to shame in Jesus' name. I want to do this video because of what happened in my area soon. In my area not long ago. What happened? If you have been watching me on Facebook, you see that I share food stuff. Where did I even get the money to share the food stuff? I had some money that I gathered together. I wanted to use it for aluminium of my window. I built the house up to a stage and it needs aluminium. The person that wanted to do the aluminium charged me 35,000 naira. The total of that money was 1.2 million. The person was supposed to come because I wanted to write check for him. He's supposed to come and collect the check the second day. It was that second day that the lockdown came to happen and the person couldn't come. And I had the ATM for that sum of money. The third day, it was one person that I first saw on Facebook that was doing that time. Was it a senior prophet? A senior prophet. I saw that he was doing a video and he was holding it himself. And he was telling people to be sending their account number. And he was giving them 1,000 naira. And people were coming to my place before. And they've been coming to collect things. That's the way, when me and my wife got together. And we had one agreed at backyard. All my chicken that was remaining was no more than 400. And out of it, I killed 200 pieces of chicken. And I stored it in my freezer. I bought bags of rice and wheat and beans. And I started sharing it around the table. I first did the video time. I did the video Facebook. And people were sending their account number. And I was giving them. When it got to about 2-3 days after, some people called on phone that when the program was on, that why didn't we do it in our neighborhood? Because those people will send money to that send their account to us. None of them have confirmed to see the money. They were all saying that they didn't see it. One person spoke from Italy. He said, why not do the one that you see physically? And we started attending to our neighbors that do come that we don't attend to before. We're giving them chicken, rice, wheat. Once we give them those three things with gari, some will add 2,000 naira to it. Some will add 1,000 naira to it. Some will add 1,500 to it. And we're doing it. And a lot of people started coming. A day. In a day, on a Sunday, that day was a Sunday. I was asleep. And I was hearing noise with noise outside. And I was afraid. When I asked one of the people that stayed with me to go and check who was shouting, I thought it was my members in church. And I was thinking in my mind that how come those people, how did they come to this place? They arrived to my place because most of my church members live far places. Not to talk too much. I asked the person to put it on live video and I was indoors. When the
boy came to tell me that people were so much. Nígbà tí ọmọ yẹn mi ní bọ́ọ̀sì. When the child came to tell me that people were pé èrò pọ̀ gan. that there were a lot of people. Mo ní òkè kó o ṣe fídíò rẹ̀. So I said the video and I was looking at it on live and I was upstairs. Wọ́n wò wípé àwọn wo leléyìí. And I was looking at who are these people. Ìgbà yẹn ni mo wá yọjú. And I wọ́n bèèrè láti ní géètì pé ẹjọ́ kí lẹ fẹ́ o. And I asked through the gate that what do you want? They said they don't want anything more that they are hungry, that Atumala please help us. Not to talk too much. As at that time chickens were remaining. So I quickly bought bags of rice beans there. Those beans bags that are tall. I bought it 35,000. I bought it in their presence. Because right from the start I know that it is hard to be good to Yorubas. The help of Yoruba people is tough. The help of Yoruba people is tough. Anybody that wants to help Yoruba person, the talk is like Yoruba. That says, if you roast the corn of a blind person, you always whisper. Anything I want to buy, I don't buy it and keep. I'll tell them to go to Igbo and go and collect it. Go and carry it, go and bring it, and I'll start sharing it. When it got to about 1 or 2 weeks, that the lockdown began, I saw that the money that I relied on in the account was remaining 20,000. It was then that I cried aloud for the fans of Evangelist Bola Yekini on Facebook that people are hungry in Nigeria. Please help us. And we thank God. People helped a lot. And it made us to be able to do that function very well. And we were able to do it up to 2 weeks that I said. As the money was entering, we were showing it on Facebook to everybody. That before the money we saw 150,000. Even my wife will not be. Once she sees the alert, she tells me. Until I collect the cash and use it to buy rice. And we start sharing it. Not to talk too much. About 5 days ago, the money remaining in my account is no more than 20,000. And I had to stop it. But when it got to 2 days after I stopped it, early in the morning at about 8 a.m. Early in the morning, about 8 a.m. Because I did night vigil till the following morning of that day. Monday, Sunday, Saturday, Friday, yes. Friday. On Friday. When you did Friday, Today's 13. Friday 10. 10, 11, 12, yeah. When on the 10th. On 10th. 4th. 2020. Out of the children that live with me, and heard a knock in the morning around 8 p.m. because I slept 3 p.m. I slept and didn't wake up early, and I heard the ringing tone coming in. The person texted me that landlord association are outside, that they request to see me. I was very afraid. And I remember the old proverb that says that you don't walk with the person that is sent an errand. And I told them that they should be told to go. That immediately I wake up, I'll come to them. When it got to 10 a.m. in the morning that I woke up, a man lives by me, it's old, he's 67 of age, and I call him computer father. I went to him. I knocked at his gate. I asked him that all the landlords came, and he said yes. He said the things they wanted to discuss with me. Wọ́n ní bàbá yìí wá ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá mi sọ wípé kò sí ọ̀rọ̀ tí òun nìkan tí àwọn lè sọ tó bá dìde gbà. Wọ́n wá ní kò sí ọ̀rọ̀ tí àwọn nìkan lè dá sọ wípé ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo àwọn landlord yẹn wọ́n gbọ́dọ̀ rí mi pẹ̀lú ni. Ká má sọ̀rọ̀ jù bàbá yẹn sáà máa sọ
bàbá yẹn sáà mú aṣọ wọ́n sáà mú mi wọ́n pè nìkan ní fìdí ní àdúgbò wa nígbà tá a débẹ̀ àti bẹ́ẹ̀ yẹn mẹ́ta níbẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn olórí tó kù àwọn olórí tó wà bẹ́ẹ̀ was 15 or 10 nígbà tí gbogbo wọn dé wọ́n wá ní ọ̀rọ̀ kan ni àwọn gbọ́ wípé àwọn gbọ́ pé wọ́n ní ìjẹta nígbà tí mo pé kíní gbẹ̀yìn wípé àwọn gbọ́ pé wọ́n pè yẹn kan ní Honorable Bísí Yusufu Kẹ́mi Ọlọ́gùn pé àwọn gbọ́ pé ìyàwó Honorable Bísí Yusufu wípé wọ́n wá bá ìyàwó mi lé pé wọn ò bẹ́ mi lé bọ̀ wọ́n wá bá ìyàwó mi lé pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ìyàwó mi jìgìjìgì pé lẹ́ẹ̀tẹ́ sọ fún ọkọ rẹ oúnjẹ tó pé ládùúgbò yẹn kò gbọ́dọ̀ pín sọ fún ọkọ rẹ oúnjẹ tó pé ládùúgbò yẹn kò gbọ́dọ̀ pín ẹ̀sùn òyìnbó yẹn nìkan. He said somebody came to him and the person was telling him that the food that is shares at home that he should stop it that food he should stop sharing it. No, like that. Somebody came to my house that time I'm absent but he meet my wife the person wọ́n wá ní wọ́n ṣe kì ìyàwó mi wọ́n wá ní ṣe kì ìyàwó mi wípé sọ fún ọkọ rẹ kó mọ visit ìyàwó Honorable Bísí Yusufu àwọn CDA yẹn àwọn ló bá mi sọ bẹ́ẹ̀ wọ́n wá nígbà tó dijọ́ kejì pé Honorable Bísí Yusufu náà àgbà òṣèlú ni wọ́n ò tẹ́ bá gbé speaker of the house Honorable Bísí Yusufu ẹ̀rí pé kó tó dìgbà yìí bí oṣù kan tí ọ̀rọ̀ náà tó bẹ̀rẹ̀ mo ṣe Facebook kan nítorí bàbá yìí nítorí pé olórin kan ní borí kan bá sunwọ̀n àrùn gba o borí kan bá sunwọ̀n àrùn gba orí Bísí Yusufu sunwọ̀n ọ̀ràn gbogbo ayọ̀ bọ́ nítorí pé kó tó di pé bàbá yìí dé ipò tí wọ́n wà ṣé sẹ́nitọ̀ kan ni wọ́n wà ní àbí speaker of the house speaker of the house kó tó di pé ó débẹ̀ ẹ bá gbogbo ìyànà ìpájà dé gbogbo mìgídá ìgbẹ̀yẹn dá gbogbo àlímọ̀sọ́sá ládùúgbò tí wàá mọ̀ ń sọ ohun nígbà táwọn kan tó máa kọ́mẹ̀ntì láti ìyànà ìpájà dé gbogbo àdúgbò wa yẹn ìgbẹ̀yìn ọ̀dà nítorí pé mo ní chọ́ọ̀tì ń bẹ̀ ọmọ ìjọ mi àìmọye mọ́tò tó jẹ́ pé àdúgbò wa lọ́gbà lọ́wọ́ ẹ̀ níbi jàgà bọ̀ nígbà tí bàbá yìí tó ń kà pé tó ń bá débẹ̀ òun àmì sọ pé wọ́n ṣe lóòótọ́ ẹ bá wo ìyá àgbáyé mọ́mọ́ ń kọ́ ní àwọn tó bá ti wò mí dáadáa lórí NTV pé Ayọ̀bọ̀ yìí ti máa dára jù bó ṣe wà lọ Ayọ̀bọ̀ sì máa dára jù bó ṣe wà lọ èṣù ṣe lórí Ayọ̀bọ̀ òun mo fò ní Ayọ̀bọ̀ sì máa dára jù bó ṣe wà lọ bọ̀ inú mi wá dùn nígbà tí bàbá yìí dé orin yẹn wọ́n wá sọ di òtítọ́ nítorí pé lẹ́yìn jẹ́ débẹ̀ bí ọdún kejì ọdún kẹta wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe àwọn gọ́tà kan bọ̀ láti ìyànà ìpájà létà wọ́n wá tẹ gbogbo ìtẹ́bá gbogbo ìyànà ìpájà wá ń sìn ó dàbí ìgbà tá a bá ní àwà ní Ìkẹjà ni wọ́n sọ bọ̀yì tó tó wá yà mí lẹ́nu wọ́n tún wá tẹ ọ̀dọ̀ wa láti mìgídà yẹn David Johnson ọ̀dọ̀ wa ní ìtàbá ni wọ́n tẹ wọ́n ṣe tó wà solid nítorí ibẹ̀ yẹn kò sí gọ́tà tẹ́lẹ̀ wọ́n ṣe gọ́tà wọ́n ṣe everything síbẹ̀ wọ́n dẹ̀ sí títì yẹn vat mọ́tò wa ń yọ̀ ó ń bí bàtà bá ní ọbẹ̀ ewédú ń yọ̀ pẹ̀lú àmàlà ó ń yọ̀ ní gẹ̀rẹ̀rẹ̀rẹ̀ nígbà tí bàbá yẹn tó wá kọjá jọ kan wá ní ká má wọlé o pé àwọn máa mẹ́sàn kan ṣe àdúgbò wa o ká ní bàbá yìí ò ìgbòsípò wà nípò yìí nàbà wà àdúgbò wa yẹn bóyá ọgbọ́n ọdún sì ti sá bóyá ìjọba ó lè rántí wa bọ́n tó wá surprise mi ni pé láìpẹ́ yìí níbi around November December bí around November ni tèmi jẹ́ lérò pé báwo ni màá ṣe lọ sí orí òkè àbí àṣẹ January ní ẹsẹ̀ wọ́n dàgbé January ni wọ́n bẹ̀rẹ̀ mọ́ bínú wọ́n dàgbé January bọ̀kọ́ tó yà lẹ́nu pé gbogbo gọ́tà wọ́n ṣe solid gbogbo ẹ̀ náà ni mo ti máa fi hàn yín wọ́n ṣe gọ́tà yẹn pábẹ́lì tó bá yẹ pé àwọn míì jẹ́ máa ṣe tútì tẹ́lẹ̀ pé wọ́n máa dìlé àwọn èèyàn tó lásìkò yẹn bọ́ sí òjò ń rọ̀ gan láwọn àsìkò yẹn káàjẹ pé wọ́n máa dìlé wọn ni ó lè yà mí lẹ́kú tó sùn kan lóbìnrin dẹ̀ gún gan wọ́n ṣe gọ́tà ìgbẹ́ wa níṣẹ́ ìjọba wọn ti tún bá gọ́tà kejì náà wọ́n tún bá lọ mo sọ̀rọ̀ yẹn lórí Facebook nígbà yẹn bàbá tí ọlá lọ ṣẹ̀ṣẹ̀ wá pè mí wípé wọ́n ló jẹ tí mò ń pín láti bí ọ̀sẹ̀ méjì wípé ìyàwó Bísí Yusufu lọ kọ́kọ́ wá bó bá yàwó mi jà pé sọ fún ọkọ ẹ wípé kò gbọdọ̀ kó jẹ yẹn mọ́ pé létà Honorable Bísí Yusufu náà wípé àwọn náà tó wá bá mi wípé kí n stop oúnjẹ yẹn nígbà tí ọlá lọ ṣẹ̀ṣẹ̀ sọ tó láwọn gbàgbó wọn àgbàlagbà ni wọ́n yá pé kí wọ́n má bínú pé anybody wá bá mi pé owó tí mò ń lo owó báyìí nígbà tó dẹ̀ tán mo ké pàjáre sáwọn tó jẹ́ fáǹsì ìyàwó mi Evangelist Bọ́lá Yẹkìnní wọ́n dẹ̀ tọ́nà nígbà tó wọ́n yẹn dẹ̀ tán mi sáré mọ́ tún
kí n tó máa sẹ́ndì àkáàtì mi tí wọ́n gbà àtúnídìí okòólé ọmọ dàbí olè pé gbogbo bọ́dẹ̀ ṣe ń lọ náà mò ń pa àkáàtì yẹn wọn mo dẹ̀ ń sọ gbogbo báwọn ìbéèrè ṣe ń pọ̀ mo ń sẹ̀ lórí láì pé kò sí pé anybody pé bí sì ṣùkú gan lẹ́yìn tí bá kàn rí wọn tí a bá kọjá wájú wa mi ò fi bẹ́ẹ̀ rí wọn àjọ dó sọ̀rọ̀ rí àfi ìbàjẹ́ ṣe títì yẹn tó di pé gbogbo èèyàn wá tí gbogbo àwọn náà wá wò nǹkan tí àwọn pípọ̀ yẹn toró ní ṣéèṣù náà pé kíní yẹn tó wà lórí ìta yẹn wọ́n wá fẹ́ wù gbogbo àwọn tó ń ṣe kíní yẹn wá yarí níjọ́ kejì wọ́n wá nígbà tá a dẹ̀mọ̀ kan wá gbogbo alálọ́dọ̀ sí àwọn àgbàlagbà wọ́n lọ èmi náà yọjú dáṣọ àjọ ríra pé ká sọ̀rọ̀ nọ́mbà 2 mi ò dẹ̀ tó ń ṣe àgbà olóṣèlú mi ìwà mẹ́rin tó jókòó tó sọ rúmọ̀sì yẹn abájọ tí olórin kan tó fi sọ pé yóò Yorùbá ro bí iná alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun Yorùbá ní bàbá ń ṣe yóò ẹ bá mi gbé lẹ́yìn ọmọ yìí Yorùbá ọ̀rọ̀ Yorùbá mọ̀ wá sú mi o níbo la wá ń lọ o nínú ẹ̀yà Yorùbá ẹ̀yà mẹ́ta ni Ọlọ́run dá sílé ayé ẹ̀yà kínní òun ni Yíbò ẹ̀yà kejì òun ni Mọ́là ẹ̀rùgbà tí ọ̀rọ̀ Boko Haram tó ti ń jà wá tí wọ́n pa dédé èèyàn gbogbo bọ́ọ̀ pípé mọ̀ sí rí bọ́ǹbù ìlú tó ń fún wa ní bọ́ǹbù ìlú tó fún wa ní machine gun ìlú tó fún wa níbọn mọ̀ gbọ́ lẹ́nu Mọ́là rí tí wọ́n bá mú Mọ́là kan nínú àwọn tó ń ṣe Boko Haram yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí lù tí wọ́n bẹ̀rẹ̀ sí fìyà jẹ kọ̀mọ̀ ní ká kọ̀mọ̀ ní sọ kankan ẹ jẹ́ káwọn Yíbò yìí náà tí wọ́n bá tún gbọ́ ọ̀ndùnmá yẹn nìkan lẹ́kàn máa gbọ́ nínú èdè wọn ń lọ nìyẹn Yíbò dẹ̀ wá ní rí nǹkan kan gẹ́gẹ́ bí síkírìtì ìlú ẹ̀ kó wà lọ́tún fún Yorùbá àfi kó lọ́tún fún Haúsá gbogbo àwa Yorùbá níbo ni àwa ń lọ àwa yìí náà ni mo bẹ̀rẹ̀ sí sóore nígbà tí mo fẹ́ ṣe mi ò gbàṣẹ lọ́wọ́ ìjọba mi ò gbàṣẹ lọ́wọ́ anybody nígbà tó yẹ pé owó mi ni mo fẹ́ lò mi ò ṣe sẹ́nítọ̀ mi ò ṣe kánsílọ̀ lásán mi ò jẹ àmọ́ mo dúpẹ́ pé wọ́n ní ẹni tí ó bá jẹ ọba yóò jẹba mo dúpẹ́ pé nínú ilé mi greenhouse mo jẹ́ olórí mbẹ́ nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí pín oúnjẹ yẹn èèyàn kọ́kọ́ ló fún mi láṣẹ èèyàn kọ́kọ́ ló fún mi láti dá mi dúró bọ̀ nígbà tí owó àpèkánukò àpèkánukò nígbà tó dẹ̀ di pé owó yìí tó pe rẹ̀ lápèkánukò tí ò sí mọ́ mo ní láti stọ́ọ̀pù rẹ̀ nígbà táwọn lánàá ṣẹ̀ṣẹ̀ pé mo wá ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀ báyìí ni gbogbo àwọn tá à ń gbọ́ mi mo rí àwọn kan tó máa ń kọ́mẹ̀ntì òsì wọ́n ní kí ló máa ń ṣe pásítọ̀ yìí náà pé bọ́ jẹ nínú yàrá ẹ̀ àgbè bọ́ ń báyàwó ẹ̀ lájọṣepọ̀ àgbè sórí live sórí Facebook bọ́ ń jẹja àgbè sórí Bible ẹ̀jẹ̀ ni pé dọ́kúmẹ̀ntì tó tó ohun tí mò ń ṣe yìí àsọ́lọ̀ ló ní kí n máa gbé bẹ́ẹ̀ dọ́kúmẹ̀ntì tó tó ohun tí mò ń ṣe yìí ọmọ kọjá dọ́kúmẹ̀ntì á fi ọwọ́ kọ òun mọ̀ ló yọ mí nínú wàhálà yìí nígbà tí mo kúrò lọ́dọ̀ àwọn landlord association nígbà tó wá tí mo délé ni àwọn èèyàn kan tí ń wá tí mo ti bá wọn lẹ́nu ọ̀nà pé ẹ mọ̀ pé ìdẹ́ ti stop ẹ̀ mo wá ní òkè kan mọ̀ wọ̀rí kó padà wá ní aago 5 ìrọ̀lẹ́ pé èmi wá wò pé ìwẹ́ màá mọ̀ bí ṣe máa dọ́gbọ́n gbáwọn oúnjẹ ṣẹ́ni nínú ọ̀rọ̀ táwọn landlord association sọ lótìtọ́ ọmọ ti ń ṣẹlẹ̀ ohun tí wọ́n sọ ni wípé tí mo mọ̀ pé èmi ni mo gbà wọn lọ́wọ́ olè àti 1 million boys pé torí àti gbọ́ pé wọ́n ń jà káàkiri pé but tí mo mọ̀ pé bí kúlé ọ̀bá pani tòde ò lè pààyàn pé ìgbà táwọn ọmọ onílẹ̀ tí ń jẹ tí ń yó pé torí èmi nìkan làwọn rí ní gbogbo àdúgbò àwọn tí wọ́n ṣe pé ọ̀rọ̀ wọn mi làwọn ọmọ rí ládùúgbò wa pé bí mo ṣe stop rẹ̀ yìí pé bí mo ṣe stop rẹ̀ tí bá rí bí tí bàbá yẹn ti sọ̀rọ̀ pé bí mo ṣe stop rẹ̀ yìí ṣé kò wá orí fóònù ẹ̀ ló wà pé ṣé kò ní jẹ́ wàhálà ibi mítì yẹn gangan pé bí mo ṣe stop rẹ̀ yìí ṣé wàhálà ò wá ní dé báyìí mo wá ní à pé owó sọ pé bóun ò bá sí ń lé kẹ́nikẹ́ni kọ́ mọ́ dámọ̀ràn wọn ibi tó lẹ̀ ká ti tó rówó gbà ní báǹkì tó ní check but báǹkì ò wá àlìkọ check kárí gbàjú ilé téèyàn ní ATM lọ ìyẹn dẹ̀ ti ṣe kí ni ó ti délẹ̀ kọ́ lọ́mọ jẹ́ kí ó délẹ̀ ká má sọ̀rọ̀ dùn ńlá lọ ṣẹ́sàn wọn àpìtẹ́tì mi lẹ́yìn ọ̀rọ̀ mo fún ẹ ní ìjókòó àgbà which is 1 bag of rice
òun ni mo fi padà nígbà tí mo padà tí mo ti rí àwọn kan tó ti ń tò sẹ́nu ọ̀nà máa sọ fún ọ pé bá dago márùn kí wọ́n wá nígbà tí mo fi dago mẹ́ta ọ̀sán mo ti rí èrò wọ́n lé ní 100 gẹ́gẹ́ bíi pé aago márùn yẹn kan tiẹ̀ lù tí mo fi jáde ibẹ̀ ni mo ti play ẹ̀rù ẹ̀dá mọ̀ bá mi mo ráyé mo sá o ẹ̀rù ẹ̀dá mọ̀ bá mi ọmọ mi ó kùnù àdámọ̀ mo ráyé mo sá fáyé tẹ bá wò yín tẹ bá wò òun ni mo fi play títí tí mo fi dé iwájú wọ́n á ní láti ṣe kinní yẹn live fèjú ẹ̀rí pé gbogbo kan tẹ́mi máa ṣe live ni wọ́n á gbé sórí Facebook pé wọ́n á kí wọn pé ẹ káàsán o kinní kan ẹ má bínú ohun tí mo torí ẹ̀ pè yí but ẹ ní lọ lásán màmí sọ pé mo fi ní nǹkan kan wọ́n ní wọ́n gbé rúmọ̀sì kiri pé àgbà olóṣèlú bàbá wa Honorable Bísí Yusufu wípé àwọn ìyàwó wọn lọ́kọ́ wá bá ìyàwó mi nílé níjọ́ kejì pé bàbá ẹ̀ fún rẹ̀ pé ó wá bá mi mo wá sọ lórí live Facebook yẹn wípé kò rí bẹ́ẹ̀ o nígbà tí owó ò sí mọ́ lọ́wọ́ mi wípé èmi ni mo dá nǹkan yìí dúró wípé èmi ni mo dá nǹkan yìí dúró wípé èmi ni mo dá nǹkan yìí dúró pé kò sí pé bóyá anybody wá bá mi o pé kí ni wọ́n fẹ́ wá bá mi fún kò dájú pé mo lọ sọ́dọ̀ local government àbí lọ́dọ̀ federal àbí gómìnà láti gba owó pé inú tiwọn náà tún dùn gẹ́gẹ́ bíi pé à ń gbé ìlú yìí ga ni mo sáà tún sọ fún gbogbo àwọn èrò tó wà ní iwájú mi àmọ́ nígbà tó di ọjọ́ kejì bíi aago 5 ìrọ̀lẹ́ mo wà níta mo ń gbatẹ́gùn èmi pẹ̀lú àwọn ọmọ tó ń gbé ní ọ̀dọ̀ mi ṣàdédé ni mo rí èèyàn kan tó wá sí iwájú mi ó ṣèkì ọwọ́ mi ó dẹ̀ introduce ara pé hello sir, do you know me? Wọ́n ní ọmọ ìlú jẹ́ pé nínú àwọn tí wọ́n wá máa tọrọ kan ní wọ́n wá ní mi ò mọ̀ yín o wọ́n wá ní kí n jọ kí n jẹ́ káwọn ọmọ yẹn excuse àwọn nítorí kan tí àwọn wá fún ọmọ tó wà very important sí life mi ni wọ́n ní mi ò láṣìírí ẹ mọ̀ sọ wá ní ìta aṣáyẹra kù níbi tí àwọn èèyàn dájọ́ jókòó níbi tí wọ́n wà aṣáyẹra ìdájọ́ wá yẹra yẹn mo rí pé bá a ṣe ń sọ̀rọ̀ wọ́n táìpù fóònù mi mọ nǹkan tí mi mọ àwọn tí wọ́n ń sẹ́ẹ̀dì sí bí wọ́n ṣe mẹ́nu lọ́rọ̀ pé láti ọ̀dọ̀ Bísí Yusufu ni àwọn ti wá pé àwọn gangan ni wọ́n wá pè mí pé kí wọ́n wá pé bọ̀tì wọn ò sí lára ń dì wọ́n ní mo sọ wípé Bísí Yusufu ló ní kí n stop oúnjẹ pé ìyàwó wọn lọ́kọ́kọ́ wá mo ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí ọmọ ìdí lóòótọ́ mo ní lánàá làwọn láńlọ́ọ̀dù association náà sì pè mí ni wọ́n bá mi sọ nígbà òde ìdírọ̀lẹ́ mo pe gbogbo àwọn tó wá máa ń gbóúnjẹ èrò pọ̀ wá sì wọ 500 person mo dẹ̀ ṣàlàyé fún ọ pé anybody stop mi o owó tí mò ń ná bí mo ṣe wá sọ mọ́ ní ẹni tó bá máa ní onírọ̀ òun ẹni tó bá máa purọ́ ní wọn ní ẹni tó máa jẹ́rìí mi ó wà ní Sókótó mo ní jẹ́rìí wa evidence láti proof ó mọ̀ wá wọ́n wá ní kí ni evidence mi mo wá normally bá ṣe ti ń sọ̀rọ̀ lọ èmi ọmọ àlà mo ní tàbá lọ sínú àtúmọ̀ àlá mo ní tàbá lọ síbẹ̀ ṣèṣe pé wọ́n máa rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n béèrè yìí lọ́wọ́ mi lẹ́yìnkẹsẹ̀ mo dẹ̀ lọ sátúmọ̀ àlá lójú wọn ibi tí mo ti gbé ti àná yẹn tí mo ti ń bá àwọn èèyàn sọ mo wá gbé fún wọn ibi táwọn tí ń wò lọ́wọ́lọ́wọ́ mo rí mọ́tò kan náà tó park àwọn tó jáde ń bẹ̀ yẹn a máa tó bí bóyá 6 a máa tó bí èèyàn 6 àwọn kan yọ gẹ̀ẹ́jẹ́ dẹ̀ ga yẹ́dẹ̀ tóbi gan àwọn ẹ̀dọ́ sójú títì wọ́n ń wò lọ́tún wọ́n ń wò lọ́sí kásá gbé bá bí CID àbí kankan ni wọ́n àwọn méjì kan wá síbi tí àti ń sọ̀rọ̀ èèyàn 3 yes àbí 4 èèyàn 4 àbí 3 ló wá síbi tí a ti ń sọ̀rọ̀ ẹni tó ń bá mi sọ̀rọ̀ yẹn owó ìjọba yìí tó ti ṣàlẹ̀ pé òun ni kánsílọ̀ àdúgbò wa nígbà tí bí àwọn iṣẹ́ àbọ̀lé gangan lẹ́nìyẹn náà ni ẹnìyẹn ti táyé ó láì pé bí mo ṣe sọ̀rọ̀ ó ti tábẹ̀ sí wọn pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ àgbẹ̀nu tàbí àwọn bèbè ṣé bẹ́ẹ̀ ló wà sọ bẹ́ẹ̀ nìyẹn ń lé pé kọ́ máa ń kó gidigidi pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ rárá náà fi wá bá wa nígbà tẹ̀ ní ẹ̀dẹ̀dẹ̀ oyin tó díjà rẹ̀ pé àmì local chairman local government ní gbogbo sí Ayọ̀bọ ni chairman àbí gbogbo kílẹ̀gbẹ̀ Àlímọ̀ṣọ́ pé àmì chairman local government pé ọ̀rọ̀ kan ni àwọn gbọ́ ọ̀rọ̀ náà tó wá ṣàlàyé múnà pé kò rí bẹ́ẹ̀ orí Facebook yẹn náà wọ́n ní kí ni Facebook ní ṣe lọ́ọ̀rọ̀ ilé mo ní láti ilẹ̀ mo ní bẹ́ẹ̀ ṣe wáyé bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ mo ní fídíò ń gbé wa wọ́n ní gbogbo fídíò náà mo ní CCTV nìyẹn
wọn ló ń gbé wa kedere torí mo rí pé báwọn náà ti ń gbé mi wọn fídíò mi mo wá ní àgbẹ̀ gbogbo ẹ̀ wà lórí fídíò ìṣètì tí ẹ lè gbọ́ fúnra yín ní kánsílọ̀ yẹn ọ̀tẹ̀ ọmọ tó náà ṣe èèyàn tó náà ṣe ní kánsílọ̀ yẹn mo gbàdúrà kẹ́mi ọlọ́yin ogun gbogbo ni wọ́n wá kojú iná síbẹ̀ yẹn èèyàn tó náà ṣe òun ní kánsílọ̀ yẹn ká mọ́ sọ̀rọ̀ tùsá ìyẹn náà ṣàgbà fídíò yẹn ó wá gbọ́ ó wá ṣé àmọ̀ yẹn wá náà sí mi pé congratulation ó ní ara kan tí wọ́n máa ń sọ nìyẹn o wípé tó bá kù díẹ̀ kí olóore kọjá sí kòtò pé mọ̀nàmọ́ná yóò tanná wọ́n ní mo kó rí rẹ̀ wọ́n ní mọ̀nàmọ́ná tó tanná yìí wọ́n lò gangan ní láìfù tí mo fi àwọn lórí Facebook pé tó bá jẹ́ ẹnu lásán ni àwọn fi ń sọ number one àwọn ò ní gbàgbọ́ ohun kan míì ó dẹ̀ lè ṣẹlẹ̀ pé ó wà live ibi tí àwọn ṣáàmà cd tí wọ́n ti bá mi tí wọ́n ti pè mí mo tún fi hàn wọ́n àwọn ṣáàmà yẹn mọ̀ pé mo fídíò àwọn mo ṣáà tún fi òun náà ni ibi tí gbogbo àti àti péjọ ẹ̀rẹ́rò evidence wọ́n bèèrè mo ní àwọn pé ọ̀ṣẹ́ àwọn ẹgbẹ́ lẹ́yìn tí wọ́n pè mí tán mo sáré gbogbo àwọn tó wá gbóúnjẹ pé ọ̀rọ̀ níbẹ̀ pé ta ló fẹ́ jókòó tó lè lọ torí náà ohun tí mo fẹ́ sọ fún gbogbo àwa tí à ń gbọ́ mi especially Honorable Bisi Yusufu kí ẹ̀mí ọlọ́gùn ẹ̀pẹ́ lórí àga kẹrin kété àsìkò yẹn á túbọ̀ tù wá lára ó tu èmi lára nítorí pé títì ẹ bá wa ṣe yìí nítorí báyìí mo yẹ mọ́tò ló ti gbà bọ̀ láti bàtẹ́ ti dé ìgbà tí mo fi ló tù mí lára ni pé láti ìyànà ìpájà lóòótọ́ ó lè jẹ́ Lagos State ló ṣe bọ̀t ẹ̀yin lè jà fún gbogbo àlímọ̀sọ́ nítorí pé mo rántí ẹ̀mọ́ ń wo níìsì kan jọ kan láago mẹ́wàá alẹ́ ní ṣe ìsínà ti àìtì nígbà yẹn tí àwọn ìgbòsúkà sọ̀rọ̀ ìgbà yẹn ni àwọn kìíní jà ṣé olè kọ́ ni olè ni wọ́n dẹ̀ gbé Boko Haram àbí rẹ̀ wọ́n discuss nípa security something ọ̀nà ìbíbísì sì wá dìde nígbà yẹn nínú kìíní yẹn wípé ohun tó ń fèsì wa ní ìlú ìyànàpájà Yorùbá ó tó kọjá Boko Haram ó kọjá olè gbogbo àwọn pípọ̀ yẹn wojú ara wọn pé kí nǹkan kan tó lè kọjá Boko àgbà yẹn Boko Haram já gan pé ó kọjá Boko Haram ó kọjá olè nǹkan tó ń fèsì wa ojú pé nípa ọ̀nà pé ọ̀nà ojú Boko Haram tó ń bá wa jà ní agbègbè ìyànàpájà ẹ̀wọ́n sàṣọ gbogbo ẹ̀ kò lè pẹ́rẹ̀ ni a rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe títì yìí títì tó dẹ̀ fi wá torí náà bàbá wa ṣíàmà bíbélì mi tí mo tẹ̀lé àti Jésù Olúwa wa tèmi tẹ̀lé nínú ìwé Róòmù 13 verse 1 ẹgbẹ́ òótọ́ sọ fẹ́mi o nítorí pé bí ó bá jẹ́ Kristẹ̀ wàá tẹ̀lé wàá mọ̀ olórí wọn ní bọ́ bá jẹ́ Kristẹ̀ wàá mọ̀ nípa Báíbù tó bá jẹ́ àfà wàá mọ̀ nípa làlùkùránì kí lèmi wàá mọ̀ kí lèmi pọ́fẹ́ jọ́ kí ni mo mọ̀ bí kò ṣe nípa bíbélì nínú ìwé Róòmù 13 verse 1 ẹ mọ̀ gbọ́ kí olúkúlùkù ọkàn kí ó foríbalẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga bàbá wa Honorable Bisi Yusufu ipò òun yẹn lọ́wọ́ wà ẹ bá mi wọ́n yá fẹ́ dá sí ọ̀rọ̀ tí mo sọ yẹn èèyàn kan wá gbé òkè nìyẹn. hello ẹ gbọ́gbọ́ AUX mode. kí olúkúlù hello ẹ kálẹ́ o. Báwo ló ń tẹ̀lé mi? Kí lẹ fẹ́? Ẹ máa gbọ́ gẹ́gẹ́ bí Róòmù tí mo sọ ní kí olúkúlùkù ọkàn kí ó forí balẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga bàbá wa Bisi Yusufu ipò gíga anytime any day mo gbọ́dọ̀ máa forí balẹ̀ ni nígbà kan àwọn kan máa sọ wípé tìjọba ọ̀tọ̀ tí kíní kan ọ̀tọ̀ nígbà tí olórí oko tó pàṣẹ pé everybody ò gbọ́dọ̀ jáde lẹ́yìn tí wọ́n lẹ́tí tó fi tú wìsì kún ta ló tó gbé kín gbogbo kín ẹ̀ tó bá gbé o gbé fún rẹ ẹ̀ tó wá máa gbọ́ o ó ní nítorí kò sí àṣẹ kan bí ló pé láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni dáhùn pé kò sí olórí kan tó wà nípò tí ò lè pé bóyá Ọlọ́run mọ̀ sí kò wá sí nǹkan tí wọ́n ṣe láwọn àsìkò yẹn tí ò lè pé Ọlọ́run ló ń gba ṣé wá bá lónìí ṣé dáadáa ni sáré gbé ṣé wá bá lónìí ṣé bá ṣe lọ ni.
ilé ọmọdé ó ti sẹ́ ǹjẹ́ ni mo sọ kí olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ ó wá ní kò sí kankan kò sí àṣẹ kan tí wọ́n pa lórí ọ̀rọ̀ náà tí kò sí pé láti ọ̀dọ̀ òun Ọlọ́run ni tí ó wà láti ọ̀dọ̀ rẹ̀ nígbà ẹ wá gbọ́ ẹsẹ̀ kejì mò ń ka ìwé Róòmù 13 1 mò ń ka 2 báyìí nítorí náà ẹni tí ó bá tàpá sí àṣẹ ó tàpá sí ìlànà Ọlọ́run ó túmọ̀ sí pé ẹni tó bá tàpá sí àṣẹ wọn ṣé wọ́n rí wó mẹ́rin ya gbèjọ jẹ dáadáa sí ma wá gbèsè dáadáa gbogbo pé ẹni tó bá tàpá sí àṣẹ wọn ó tàpá sí àṣẹ òun Ọlọ́run ẹgbọ́dọ̀ jẹ́ sọ wọ́n ní ìjọba amúnimúyè ìjọba amúnimúlè ó ní yóò gba ẹ̀bi fún ara rẹ̀ fún ara wọn kí ló jẹ́ pè ní fún ara rẹ̀ àbí fún ara wọn ẹni tó tàpá sígbà tí wọ́n kọ́kọ́ mú tí wọ́n kọ́kọ́ lo ayé ìbàjẹ́ ẹ jẹ́ ká tó wà kẹsẹ̀ kẹta nítorí àwọn ìjòyè kì í ṣe ẹrú sí iṣẹ́ rere bí kò ṣe pé sí iṣẹ́ búburú ǹjẹ́ ìwà fẹ́ síbẹ̀rù àṣẹ wọn ṣe èyí tí ó dára ìwọ ó sì gba iyì láti ọ̀dọ̀ rẹ Honorable Bisi Yusufu nítorí oore tẹ́ ẹ ṣe fún wa ní àdúgbò ẹ̀ òbí mi ní chọ́ọ̀tì níbẹ̀ lórí pé àwọn ọmọ ìjọ mi gan wọ́n gbogbo gbàlá máa ń gbàdúrà fún yín mi ò tó tẹ ojú yín mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni mi ò tó sọ̀rọ̀ kọ́rọ̀ kí ló dé ohun tí mi ẹ̀ sọ báwọn ni màá ṣe ní ẹ̀ sọ bọ̀ nítorí àwọn èèyàn nítorí ọ̀rọ̀ bóyá torí pé ibi ń pa wọ́n téèyàn fún wọn lóúnjẹ ìrẹ̀wò oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn máa ń sọ kódà ó láwọn orin olórin kan tí mo ti ẹ̀fẹ́ kọ fún yín lẹ́nu bàbá wa Bisi Yusufu ẹ̀yin ọmọ ẹ mọ̀ ẹ̀bọ̀ ẹ wá bá mi gbé yìí. ẹ gbọ́ sẹ́yìn báyìí ẹ̀sùn sí àyẹ̀dẹ́ ó dàbẹ̀ náà gbogbo àwọn ọmọ greenhouse everybody mọ̀ bọ ẹ̀yìn Dubai ẹ̀yìn ní tìrẹ ẹ̀yìn mọ̀ bẹ́ẹ̀ni ní ọmọ bẹ́ẹ̀ wọ̀kú jáde ṣe bá wọn ní ìjẹ ẹ má bá mi gan ni gẹ́gẹ́ bá ti sọ ẹ má ní bísí o bísí o wọ́n lò sólò wọ́n lò tóònù wọ́n lò bass ẹ lò sólò ẹgbẹ́ sí bass ẹ tún lò sólò ẹ lò treble ẹ tún lò treble ẹ tún lò sólò ẹ tún lò sólò ẹ tún lò sólò bísí ẹ bá wọn lẹ nìyẹn ẹ tún lò sólò ẹ lò sólò ẹ lò treble ẹ lò treble ẹ wá lò bass bísí.